orí jẹ́ òpẹ́ kó tún ṣe mí sí i. orí jẹ́ òpẹ́ kó tún ṣe mí sí i. ọjọ́ ìbí rẹ̀ ló wọlé wẹ́rẹ́. orí jẹ́ òpẹ́ kó tún ṣe mí sí i. orí jẹ́ òpẹ́ kó tún ṣe mí sí i. orí jẹ́ òpẹ́ kó tún ṣe mí sí i. ọjọ́ ìbí rẹ̀ ló wọlé wẹ́rẹ́. orí jẹ́ òpẹ́ kó tún ṣe mí sí i. MC Blessiner. MC Blessiner mo dé o. mo dé lónìí tèmi torí àtìjìnlẹ̀ èdè kan mọ́ bọ́ọ̀lùlẹ̀ létè bí ọ̀wàrà òjò. ìdè tí mo dé lónìí kì í ṣe kólóko mọ́ lè roko. ìdè tí mo dé kì í ṣe kọ́lọ́nà mọ́ lè yẹ̀nà. mo dé nítorí abiyamọ retí sọjọ́ òbí lónìí ni. bá mi Akintide Sola o. ẹ kú ọdún o. bàbá olóríire àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe nínú owó nínú ọmọ nínú àìtètè kú tí ṣe baálé ọ̀rọ̀ láyé ń bí. bá mi amọ́ bí ọjọ́ arẹwà lọ́kùnrin adáadélẹ̀ láàrin àwọn akọ. mo bá ń dúpẹ́ lọ́wọ́ àjàlá mọ́rímọ́rí òde ọ̀run tó mọ ríire fún yín. mo bá ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀yin gangan tó tún jẹ́ ẹrọ́dún tuntun. ọlọ́run ọbọ̀ wà ní jẹ́ kẹ́ ẹ fọdún èyí ṣòpin ẹ mọ́ yá sàmí kẹ́ ẹ gbé tó àmì mi. bá mi o Mr Sola o. ikú kì í pòfo àìsàn kì í ṣe lẹ́ẹ̀lẹ̀ àìsàn ò ní bí ọdẹ láéláé lágbára lọ́wọ́ bàbá òkè. omi ò ní jà kó wọlé ẹja ẹja ò ní jà kó wọlé omi ìdààmú ò ní jà kó wọlé rẹ lágbára lọ́wọ́ olú ọba. òkè òkun lọ́wà tó o gbé ń jayé àtèrè àtọ́jú owó ló kó bọ̀ lágbára lọ́wọ́ bàbá òkè ọjà rẹ. wọn ò ní fi ọ́tẹ́lì ọkọ̀ wálé yára sàmí kó o gbé tó àmì mi. bàbá olóríire Akintide o. ọ̀yá kúrò lákùrẹ́ ìníṣẹ́lẹ̀ bàbá rẹ̀ tá a gbé bí ọlọ́mọ gangan lẹ́ o. ọmọ ògìgì ùrù ọmọ akípọ̀rọ̀yìn ọmọ olè táwọn tọ̀pọ̀tọ̀pọ̀ àgùntàn mẹ́ta ọrún dúró olè mẹ́ta wọlé méjì rá. ẹ̀yin náà ni ẹ̀yin lọ́ọ́ máa bọ́lọ́mọ mẹ́sàn-án pín kọ́lọ́mọ mẹ́sàn-án yàn kan kó yẹn jọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. ọlọ́jọ́ bí ò jẹ́ ń kú wá kí ọ sàkúrẹ́ gan Àkúrẹ́ olóyè mẹ́kùn òmùdàálẹ̀ fogun ẹnu pa ni. ọmọ ogun ẹnu pa ní ojúdà tó lójú méjì lọ ilé ọmọ ọwọ́ mẹ́kùn. ọmọ bá rí kúnwé bá gbọ́dọ̀ ṣẹbọ bá rí àkàlà gbọ́dọ̀ sọ̀rọ̀ bàbá wa rí wọléwọ̀de a lè fojú kan bá nù ilé bàbá tó bí ọlọ́mọ. bọ́kùnrin Àkúrẹ́ bá ń to kó bọ̀ àfàgàdà pèrè wálé. bóbìnrin Àkúrẹ́ bá ń to dò bọ̀ àfòsìmẹ́ ló pẹ́fọ̀n. Àkúrẹ́ lọmọ olómi méjì kan pèjì èjì lálà. wọ́n lọ́jọ́ bíbí ń bá ní wọ́n kí ọ̀hún òwúlẹ̀ sọ lẹ́nu ni. ó ti sọdún èyí náà gbogbo ẹbí rẹ pátá ń ló kí ọ kú ọdún o. tìyàwó tàwọn ọmọ rẹ gbogbo wọn pátápátá ń ló kí ọ. bọ́ ọ bá wa ń gbọ́ olólùfẹ́ rẹ ìyá mi Yínká ayọ̀wọ́n and only daughter Princess Oyintomiwa òun ló pé àṣeyí ṣàmọ́dún orí ajẹ́ kó o ṣe púpọ̀ lókè pẹ́.